En matière de conquête, Allah akbar, Allah akbar. Inu ma kewu wa la wa wa. Allah akbar. Tani ke ba kewu mbika. To si lapele tin se fa won baba ti e lon. Allah akbar. To ba wa de ilu yi ti o ba fun baba wa lapele yo si ma kabuku. Allah akbar. Anakumullah. Baba wa imamu. Hamdulillah. Awon la pa se esin. A pa se esin. Ni lui. Ta ba gbe lo si lega pe a fe lo lowo fin. E ti baba ba gbese le nle yi. Baba mo wi publicly pe ito fe seun ni lu mi ko be si mu. Ini joba mo. Allah akbar. Beye ba si ni ro mo pa ta ba be nto hun ba wo ti o ba su ara ko fe nu ko ko ma le ni mi. Allah akbar. Anakum Allah. E to ri die. Ta ye ka ba kewu. To si die a le jo to wo lu yi ko mo baba yi o. Allah akbar. Ko fun baba yi lowo re. Allah akbar. Ibi re alejo to wo lu yi to kewu nkan me wa se tabi ki n pe okan ataabo alepo wa si sesi to ba laniyan re o n la bo be. Allahu akbar. Sugbon sesi n lo nle yi to ba je ti kewu ile kewu wa nle yi standard. Anakumullah. To ba je ta afa afa n be nle yi standard. Anakumullah. National afa. Ododo. Kì í ṣe pé báyà pé a mọ̀ ní Nàìjíríà nìkan kan tí a tún mọ̀ lókè òkun. Anakumullah. Tó wá pé tàṣínà tẹ̀ sí mọ lérí náà ni. Tẹ ẹ bá sà ẹ parẹ́. Anakumullah. Allahu akbar. Nítorí ìdí èyí tá a fa akẹ́kọ̀ọ́ wálẹ̀ yìí odidi tó wá ṣe ni pé ọwọ́ àǹtí ọ̀jẹ̀ wa.